ati fe ma lo le bawo la re okay ati fe lojo en si ni 30 minutes a pade be ni si 40 minutes time fo la ka ma dojo e apo lojo en si mo ti de se fo la ke to ke fuck you like you are the love that is your name Give God all the glory. For lack of shame on you. Amy Rena, what you are very, very okay. For lack of shame. Oh my God, so. Can you go? Beats got a name. Beats me for lack of shame. Can you move sorry? Hey! Yeah? Chew a little bit, Isha. Scarf, Louis. Follow you, move myself, Ali. Check what you're going to do, Mimo, what's that? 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 Omo te mi ranse letter se ko ye ki were e ti lo baba ni gba ti mo ri be se to baba ni gba ti mo ri be se to mo wa so pe o fe lo ye baba itan mere mo ni ko lo ra eru alamo pelu ududu ati fufun wa eyin na se mo ko ududu ati fufun wa gbọdọ jara won yan mi mo ko to mi ni fi mama le ki won ma so gbogbo tenu won mama iwe mi mo so wi pe enikeni to ba je wo ese re to si ko ese sile ni a o gbala sugbon enikeni ti o ba bo ese re mo le ni yo se gbe ni oruko jesu e je wo gbogbo ese yin ni gbangba E sanu mi. E ko lohun o sanu gbogbo wa. E pastor. E wo. E bi mi lo po. Ki ya ma ba je bi atomo mi. Lo gbe mi dodo babalawo. Mi mo pe wahala ni ma ba bo be. Baba. Mo bi omo obirin kan abiro Fola ke loruko e. Se wa ri omo obirin kan soso. Mo fe ko dirun ko digba. Mo fe ki won mo emi na la wudu awon eyan bi eyan gidi mo fe bo lola olola ejo baba se riru bibu asiri te se fun re mi ejo se ru e fun mi baba ma mu re ejo ya folake baba ya folake baba mo dahun lo to ara gbe laye ngba ti won na ti je si mi to je si kun ba Ni ba se olori ko buru ni. Tuba si de pori si risi. Metan ni wa ba mi bile no ko dan oju. Kokombe. Adi opipi la lu. Adi opipi ta ba pari se sinu etan. Adi opipi lo sare wona ni. Amon ba di opipi se sare wona laye. Be na ni wona se sare wona lo jo ko yo ba be pada. Nínú tí wọ́n tún ọ̀pá ọ́ tàbí kó o gbóná mọ́lé tàbí kí jàǹbá òfurufú ọba ọkọ̀ tó bá wọ̀. Bàbá mi ò fẹ́ rò ní ní ò dá. Kọ́dà mi ò fẹ́. Ká tún mẹ́. Nǹkan oṣù rẹ lélẹ́yìn. Báwo ni ẹ̀ṣẹ̀ máa ṣe mí? Lóṣooṣù nǹkan oṣù rẹ yóò máa bẹ̀rẹ̀. Ó kàn jẹ́ pé tó bá ti fi kọ́ ọmọbìnrin rẹ lẹ̀ wò ní bí máa ká mọ́ lẹ́yìn tó ti fi tẹ́lẹ̀. Baba, ṣé nkankan ṣáà ṣe léyìí tí mo ti bí tó wà nílẹ̀ ṣá? Mo kẹ́ ẹ sọ ma kò sí nílé. Ìyẹn dà. Ó kàn jẹ́ pé tó bá ti ń dàgbà tó ń dògbò tí nǹkan obìnrin rẹ ò fẹ́ wá mọ́. Owó tó ní tẹ́lẹ̀ ò ní dàbí ti tẹ́lẹ̀. Mo má ṣàì máa rú mi. Dáadáa. Ó dáa tuntun tó wà lórí mi. Ṣé bó lọ́mọbìnrin ló bí? Bẹ́ẹ̀. Àtúnṣe ń bẹ lórí. Ìyẹn dà, ẹ ṣe yẹn fún mi, ìyẹn dà. Ó
ko je pe o lo ba wa eni meta to bo e se o baba ti wa le aye o ku ku si la baba ju wa le ile pe ti ti ife o wa ti do ri sha ile tara ye mo o ma ra ye so lorun o sori o Gbogbo gba ti o ba ti wa ri pe yo ko lu oko tin teni oko je nbo se ko si o mo pe ka ti ba fun ni lunje enikan de yes be mo ni lo e se e gba fun wa o yi se nta won obin mi yo da fun ni gba ni gbogbo wa se le bayi mo ba to baba lawo lo ngba to mo mi fe se yawo mo ba lo fun won ni invitation card omo condition ti baba tun gbe mi si re baba ju wa le aye o ku ku si la baba ju wa le ile ni ti ti ife o wo ti do ri sha ile tara ye mo o ma ra ye so lorun o du sori o Daddy, daddy, I want more money when you want to see me.